Oruko mi ni Mary Solagbade. Mo n gbe ni Iyana Paja. Mo dupe lowo Olorun ti Olorun se nu aye wa lori oke yi. Mo dupe fun baba wa omolewa tori Olorun lo won pupo pupo. Emi mo mo nti Olorun se mi ko le sotan. Sugbon ti mo fe so laaro yi ni pe mo dupe pe omo mi ti mo si wa bi ni bi ose meta ti mo soro pe nkan baba isele. Won ti wa fun ni American visa. O lo si America. E ba mi Oluwa logo. E ba so pe Jesu o se. Amen. I want me to appreciate God what God did in the life of his son that almost commit suicide because of joblessness. But instead of him seeking job, God granted him American visa. More than this, God will do in the life of our children in the name of Jesus. Praise the Lord. Praise the living Jesus. My name is Mrs. Kechukwu. I live very close to this place. I really appreciate Jesus for what he has been doing in my life and family. I really appreciate him so much. The Lord has started giving me my own anniversary gift. He started with me 2 Thursdays ago. And last week, Thursday again, he did another one. Even this morning, just this morning, he surprised me again. He made me to smile. Praise the Lord. In the life of my the children he has given to me, 2 of them just start purging. They go, Olorun lo ran mi lo, mo dupe ko Oluwa gba koso. Mo dupe ko Oluwa doju Satani. And this, another one, the devil wanted to start manipulating something. They go, Olorun lo yo igbeyawo mi, mo yin Oluwa logo, Olorun doju Satani. And the last one is that the Lord started revealing the secret of sin in my life now more than before. I really appreciate him. Praise the Lord. Amen. What call Olorun pe Oluwa, God revealed the secret of devil and Satan in their marriage. I appreciate God for God making the marriage to work. I also appreciate God for healing 2 of the children. And lastly, what call Olorun pe Oluwa, o gba koso aye awon. O so won di totun loruko Jesu isodotun loni yo ba aye wa. Praise the Lord. Oruko mi ni Seye Towolawi. Eun ti mo dupe le lori ni lati Baruwa inside. Ide ope mi ni pe lati 99 ni mo ti fi eyin sese lenu ise. To je pe mi o ni le da duro eni bi ati ba de man joko ni. Ati ese mejeji sugbon nigba to di May 17 mo tun fi ese ise apoti de bi pe ti esisi ba ba si ko so mi ko seje ara e pon ko gbogbo eran enu eje eyan kan a mu omi bi bayi won gbe wa fun mi mo bere si ni fi si mo se gbe igba to di June 30 won ba mu mi wa si ibi bayi bi mo se de bi ti mo tete wonu ibi bayi gbogbo n ta mi on ro mi on gbona e gbogbo eje lole be e ba mi yin Oluwa logo. Amen. For good 16 years, our mommy have been having this pain at the spinal cord where he got injured at the working place. And also, he hit the legs last year too, and there was no pulse, no opening, no heart, no wound, but oftentimes there's flies on it. You feel as if the flesh will have been taken away. But through the use of the prayer water here, and the day she stepped on this mountain, God took away 16 years pain today. No matter how old your pain is, God will take them away in the name of Jesus. Eba mi Oluwa logo. Oruko mi ni Esther Aranseola. Mo wa lati Kola. Eleyin. Mo dupe lowo Olorun mo fe jeri meji. Mo dupe lowo Olorun fun omi alayo yi. Tori e mo ba lo si hospital pe ara mi o ya. O de ba so pe ifunpa mi ga gbogbo e se. Mo sa ma lo ogun ye tin ba tun lo. En to e do ibi ti mo ti ma rogun mama pe se amo ni mo n gbadun mo sa ro jo ko mo sa lo church lojojumo ki lo de omi alayo ki ma mu mi o ti e ni logun ma rara lati bi osu meta nsi mi o ti e lo ogun rara bo omi alayo na mo sa mu sa ni mo sa mu mo de dupe lowo olorun pe ko si ese kankan mo ikeji omo aunty mi muslim ni won omo to kokon abila kokon won sise fun ni o wa de tun dele in ba ti lo sodo e ma mu omi alayo dani ani ko ma mu ani ko ba buso mi we to da ba tuwa o na mu omi ani mama omi adua nko ma to fun a mu ngba to di pe o di inu Tuesday ta wa mi lo ba so fun mi pe
mama bo se mo ni sa ma mu omi yen ko de ma gbadua pe oluwa wa so mi laye atalafia ngba mo wa dupe lowo olorun wa odun be se odi hospital oni won ti ko gbogbo si abe kale pe wa fe sise phone lo ba tun pe mi mo ni loruko jesu ko ni si nkankan pe wa so laye atalafia ngba mo dupe lowo olorun pe olorun so laye atalafia won sise abe fun o bi laye atalafia mo fi ope be ba so fun jesu ko se o amen. Our mom is appreciating God that oftentimes she felt sick and she goes for medication. But 3 months ago, she decided not to use medication again. And she relied solely on the prayer water. And since then, sickness has disappeared. And lastly, I appreciate God that God used the prayer water to deliver a sister safely without operation. Even when the hospital is ready to operate her, but God used the prayer water to deliver her. Every of our pregnant women shall be delivered safely in the name of Jesus. Praise the Lord! Praise the Lord! Praise the living Jesus. Oruko mi ni Folake Adegeye. Lati commanding biba. Mo fe dupe lowo Olorun. Eniyan to ti wa ni emi ti mo duro yi, keyan wa ninu ide lati kekere. Titi di bi mo se wa yi, ide yen de mi sibe ni. Gbo mo dupe lowo Olorun, awon jadi wa lori oke. To tu mi sile ah olorun baba wa lori oke yi ah mo dupe lowo olorun awon jadi wa lori oke yi olorun ti baba wa nsin lori oke yi to nsise iyanu ninu ipade alayo ti a se ni Tuesday to koja ye ninu ogun ojo pipe olorun si tu mi sile. Praise the Lord. Amen. Talo le tun won sile Jesu lo tun won sile Jesu nu aye baba lo je kini o lo tun won sile yo si to awa na sile loni. Our mom is appreciating God over the anniversary we announced to you. That is the joyous people's anniversary that came up. The 14 year anniversary came up last week Tuesday. That in that program that God deliver our mother through the prayer of our father, today yours shall be possible. Praise the Lord. My name is Mary Godwin All for Me. I come from Ikola Odusin here. I'm here again to thank God for his deliverance in my life every day, every time, especially in the spirit. So I first of all want to say God answer our prayer on this mountain very much. And that's why the enemy is annoyed, because that's what the Lord told me. So I found it in the revelation. I was sitting down, a man was facing me, and he stopped as if he's selling something. And now he was pointing for me. Are you the one that they say you kill my brother? I say your brother. Then immediately I received a message from the Lord. He's holding pistol in his hand. So he's holding pistol in his hands. And then I hold the hand. When I hold the hand, we were struggling so much. And we shoot the pistol in the air. It means he wants to their hands. Not knowing, he come with 3 things. And he collected knife, and he stabbed here, and I survived that one. Then another charm comes again, and I hold the hand, and that's how I woke up. I say, God, you have delivered me. So I thank the Lord for his deliverance for all of us, and I also the individuals. Praise the Lord. So I want to say, praise the Lord, victory at last, glory, oh. Hallelujah. Amen. Loruko Jesu, awon ni tojo run dojo ku o. Won dupe Olorun fun to lo ase na ya won pe lojo run arakunrin kan wa ba won pe iwo lo pa arakunrin mi. O mu obe wa, o mu ibon wa, o si mu ogun wa. Sugbon Olorun fun mama wa ni isegun, won jeri ti won, iwo na o jeri ayo ti e na. Praise the Lord. I'm Christopher Degba. I come from Motion. A few weeks ago, very early in the morning on Thursday, I saw my wife dressing up. I said, where are you going to? She said, somebody invited her to somewhere. I said, where? He said, church. Where? He said, Yanokbaja. You are leaving Motion for Yanokbaja. We are believers and we attend the Bible believing church. So which church is that? You have to be careful. Because these days, we have so many churches around that
operate with certain powers. But because she insisted, I permitted her. So she came. Then when she came back home, she brought the CD and we watched. After some days, she said, because prior to that time, she used to have serious headache that comes once in a while. And once that comes, she'll be sweating seriously and I will be afraid for her life. And because of that, the daughters, because she was pregnant some time ago, and the daughter said she couldn't, they wouldn't allow her to push, so she had to deliver the baby through CS. So it was that serious. So, but after that day, she came here. After some days, she said she's not feeling that headache. I said, are you serious? Then her body became calm, and we didn't notice all those pains anymore. After a while, because she's been on medication, after a while, she said she just wanted to take her drug. She took the drug. After taking the drug, the pain came back. I said, because you don't have faith. Now, bring the CD. Let's play it again. Because in that CD, the daddy here said, anywhere that CD is played, that the miracles that happen here will happen in that place. I said, let's play the CD. So we played the CD and we keyed into the faith. From that day till now, she has not experienced that pain anymore. Praise the Lord. So the next Thursday, I said, let's go together. So I said, let's go. Let me go to the place. So I came with her. And prior to that time too, I've been having serious pains in my waist and my legs. I couldn't stand this long without feeling serious pains. And I couldn't walk a long distance without feeling serious pains. And I also noticed movement, some objects moving from one part of my body to the other. Whenever it gets to the neck, it will be difficult for me to turn my neck. So because of what she said and that testimony, I said, let us go to the place together. So I came. I was fortunate to meet with some pastors, and they gave me, one of the pastors gave me an assignment, 7 days assignment with VG. So last Thursday was the seventh day. When I came, I was opportune to see our daddy here. And we were the last people he ministered to, he counseled. And by the grace of God, it was a wonderful experience. Praise the Lord. The things I even complained about, when God took control, God did not even say anything about those ones. God started telling me certain things. Praise God. Now, after that, because I didn't come with my car that day, I trekked from here to the gate. I didn't feel any pain, but I forgot totally. Then, after a while, something just said to my spirit, you know you used to feel pain whenever you trek this distance. I said, yes, so, but no more pains anymore. And the movements all over my body, all the objects that moved from one place to the other, all over my body stopped. I said, but when I met with the man of God, sincerely speaking, I didn't even tell him anything about the pains. I was just concerned about other challenges. The Spirit of God just said, it's because he ministered to you. And from then till now, those pains have gone. So I said, today, I must come very early. Because to come from Mushi to this place, we always come there. So I said, I left my wife behind. I said, I must come very early to come and share this testimony. Praise the Lord. Praise the Lord. Amen. Say Jesus, you know, Mushini. Wọn dúpẹ́ lọ́lọ́run fún ìtúlọ aṣọ iná ayé ìyàwó àwọn pé àwọn kúndùn kan máa lọ jọ sí ìjọ pé lọ́jọ́ kan ìyàwó làwọn bọ̀ níbí nínú ìjọ kan pàṣẹ pé ṣáà rọra o lajú ẹ o tó bá ní kó dijú lajú kan lẹ kó fi kan ríran o torí pé ayé le ní ìgbà tí àwọn mú àwo àgbàsílẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ìdílé bàbá wa sọ nínú àwo yìí pé ẹnikẹ́ni ibikíbi tó bá ti wo àgbàsílẹ̀ yìí o yóò ṣe iṣẹ́ ìyanu tó ṣe nínú ìpàdé ọjọ́ náà. Pé lótìtọ́ eré kan máa yọ ìyàwó àwọn ọlẹ́ni pé tó bá ti bẹ̀rẹ̀ àdàbẹ̀ ni pé ó fẹ́ kú ṣùgbọ́n láti ìjọ tó ti bẹ̀rẹ̀ sí ní wo àwo yìí ẹ̀fọ́rí yìí ó dákẹ́jẹ́ lẹ́yìn ọjọ́ mélòó arábìnrin àwọn tún lo oògùn tán máa ń lò lọ hospital bó ṣe lò tán ẹ̀fọ́rí tún dé arákùnrin wa bá tètè rántí oríyájà tún wo àwo náà bá tún wo àwo bọ́n ṣe wo àgbàsílẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí ẹ̀fọ́rí bá sá lọ ayé ogun ayé rẹ yóò sá lọ lónìí tèfètèfè. Hallelujah. Praise the Lord. Our husband, maybe there are challenges in their lives or whatever. We are women. Let us know how to persuade them to be in a gathering like this.
that my brother, when the wife came, I said, can your husband follow you? Because of the church is going. She said, she will try. She came. I was wondering, the following Thursday, he came again. And now he's here again. My prayer is that those challenges remaining in his life, the Lord has said to them, and before the end of this year, he will come back and testify in Jesus' name. Back and then, you know, I eat here now. Ah, Baba, so we pray again, we bring a good lot of tutu, a tiwa tutu, lati mo okowa, she is fe oluwa, ki ogun ayon ko bale se, ato on keje, da kuri wa, so, we pray, la yin batan wa wo yi, on ni ayin dudun kan, ati ese, to we pray, on le rin, fun se ju kupo, on si le dro, fun se ju kupo, shugon wa wo a wo, ati yan to luwa se na, aya won yi, won te le aya won wa, ni jo akoko, ba on ba on, Baba oluwa ko soro, won fun oni se se, ijo ke pade keji won ri baba ninu oluwa lati igba yi lo ohun gbogbo to rin ninu agbo ara won eyin didun ati ese riro o fora ogun aye re yo pora loni. Praise the Lord. Oruko mi ni Funke lati Nkola nibi ni last week Wednesday nigba ti mo pari Fiji ti mo sun ni ti mo mi ti sun rara ni Olorun wa bere si ma ran mi leti awon ogun to ti bere si ise ninu aye mi to ti e ti pe gan titi di akoko yi o bere si ran mi leti de inu idile mi denu igbeyawo mi ngba ta wa de bi ni last week Thursday en ti baba so yi pe Olorun ti se nkan ninu aye awon e sugbon won si bore yen mo ra sibe mo wa ri wi pe mo ni ope la Jesu lope lati gba lowo mi e ba mi yin Oluwa. Amen. Our women have just come out to appreciate God because our father said, lot of people, God have wrought miracle in their life, but they kept it to themselves. And she has came out now to say, truly, God is faithful to her and to her family. Praise the Lord. My name is Sister Okwade. I live at Barua Inside. I just want to appreciate the name of the Lord because the Lord has been good to the family, to the children, to me also. The Lord is good. Praise Master Jesus. Won jade lati dupe pe Oluwa dara si aye awon si idile awon ati sa awon omo awon so dara sodo re na. Praise the Lord. Mo dupe lowo Oluwa. Oruko mi ni Mommy Agbaje lati Amosu Abesan. Mo fe dupe lowo Olorun fun ohun rere to se oba to mu riri jade ninu. Mo dupe nigba ti mo so pe awon face to me I face you ti mo ni o fun mi ni wahala mo wa wo pe nbo mo ti fe yi si ona mi ko ti eye mi but Olorun se lona to koja ogbon imo ye mi tori pe mi o lowo to 50,000 ninu account mo de na over 1 million ibi ti owo yen tin jade mi gangan o mo Olorun lo nse tori e mo gbadọ jeri si agbara Olorun oba to mu riri jade ninu iri e ma je ka ma so pe Olorun o le se ko so ohun ti o le se o se ninu aye mi o se ribiribi ninu aye mi to je pe mi fura mi o ti e lero e ba mi yin Oluwa logo. Amen. I want to appreciate God for God did in our life, for God providing for our needs, that he has a particular building that is room to room. And the troubles that are becoming there, she wanted to restructure the whole house. And God provided for her to restructure it. Every evil in your life, God will restructure them permanently today in the name of Jesus. Praise the Lord. Oh, you call me Mrs. Sunday. That's it, Kola. Oh, God, Jaimo. O koja oye ore Oluwa se ninu ile mi. Praise the Lord. Mo dupe lowo Olorun ni last week Friday emi e ko ni ma dupe mo be si ni dupe ngba to di iwole Friday mo wa dan oni kitchen omo mi kon sare bo no ko wa so mo mi the next thing mo den go se mo loyina to mi e ti wo gan o ko sare tese bo ni ha mi ti amo bi ti mo wa mo boya gbogbo ara e bayi o ti bo pe hospital ni ma su si ni ijo yen sugbon fun iya lenu Olorun ngba ti mo do mi alayo si oni mommy is pepe mi mo ni don say thank you Jesus oni thank you Jesus mo gbe Olorun ga fun ohun to se ninu dile mi ni to pe last week yen gan Olorun fi odun kan kun odun ori e. Praise the Lord.
ẹ̀rí mi kejì mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run nínú ẹbí mi àti nínú ẹbí ọkọ mi nípasẹ̀ omi aláyọ̀ pé ọlọ́run gba ogbó ogó ó fi yí ọkàn padà ó fi tú sílẹ̀ tí ó bá ṣe àkókò mo bá ṣàlàyé ṣùgbọ́n praise the living Jesus Jésù ṣe. Amen. Ayọ̀ ọlọ́run ò ní díbàjẹ́ nínú ayé wa. Àmọ́ mi sàbí ṣe think God that the day her daughter clocked that added year to her year, she ran into hot water. But to God be the glory, God led the child perfectly and she shared her testimony. So shall I say God that God has been wonderful through the use of the prayer water in her family and in the husband's family. Praise the Lord. Oruko mi ni Oladayo Agboola lati Ipaja. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni Thursday to kọjá lọ. Mo jẹ́jẹ́ lọ́wọ́jọ́ Ọlọ́run tó mo gba iṣẹ́ kan bọ́ òun mọ́ sí ní Ìkòròdú. Kí wọ́n tó gbé sẹ́yìn wa wọ́n láti ṣe ń bẹ̀ pé òun èrò mi ń bẹ̀. Àdúgbò òun èrò mi rárá. Bẹ̀mú sọ fọ́lọ́ ọ̀njọ́ ní Thursday tó kọjá níjẹ̀ẹ́dógún pé tí n bá lè ṣe tó bá lè yọrí màá dúpẹ́ níjẹ̀ẹ́jọ́. Bẹ̀mí ráyè dúpẹ́ níjẹ̀ẹ́jọ́ yẹn tó mú pẹ́ kí n tó dé. Bẹ̀mú dúpẹ́ Ọlọ́run pé bó ṣe bọ́ owó yẹn ó láti yọrí kò sí wàhálà kò sí dààmú ìdí ọpẹ́ mi lẹ́yìn ẹ bá ń yọ lógo. Ẹ̀ẹ̀dẹ̀ pàtó tó dáa fún Jésù yìí. Amen. That is something God God did in his life that he had a particular contract and in that place he is in charge of digging wells, making boreholes for people. But on that particular area, people have been digging holes and also making boreholes and have not been getting water. But she now promised if God can make him successful that he will come. And surely he went there and he was successful. Every evil and every hardened thing in our life. Today, success shall be our portion. Praise the Lord. Oruko mi ni Sister Julius lati Baruwa. Mo gbe oruko Olorun ga ni last week Thursday nigba ti daddy se administration won ni pe to ba di emi pe a ma se testimony. Mo wa keen to that word of prophecy. There's something I'm expecting God poko intervene but igbagbo mi gan ko ro mo kini yen mo sa ko n try ṣugbọn Olorun ko fi anu han bo se intervene ninu oro yen ko ti e ye mi. Olorun de fi anu han nigba to di August 1st Ọlọ́run dẹ̀ fún mi ní great testimony lórí kinní yẹn mo gbé Ọlọ́run ga. Ẹlẹ́ẹ̀kejì òní ló fi ọdún kan kún ọdún mọ́mì mi ẹsẹ̀ máa ń dùn wọ́n mo tẹ̀sí rò bíyá wọ́n tẹ̀ máa fi stroke ṣe tó kọ ayé wọn ni ṣùgbọ́n lénìí wọ́n wà láyé wọ́n wà láàyè wọ́n tún wà nínú Jésù. Praise the Lord. Amen. Àwọn mi ṣàbí ṣe ní God over her mother that God added years to the year of her mother that she even thought she's going to live the rest of her life with stroke. But to God be the glory, God saved the mother and God led the mother perfectly. So she had to God that she was believing God for a particular thing that the faith she had towards God fulfilling that thing was so minimal, was so minute. But to God be the glory, God perfected it through the word of her father that today we shall all have testimony. And she's sharing a testimony that God has done it perfectly. The writer of this note is appreciating God for what God did that in the month of May, June, that it was a month of sickness. And it was a month of sickness and month of trouble. But through the prayer of our Father and the Lord, God healed the writer of this note perfectly. And secondly, the writer of this note has not been expressing a period as he ought to be, even when she's not in menopause. But to God be the glory, God intervened concerning this, even when she has suffered for so many months. But God intervened and God restored her health back. Today, God will restore your lost virtues. Praise the Lord. Praise the living Jesus. Evangelist Olorun Bua Michael oruko mi lati Ikola. Mo dupe ni owo Olorun. Lakoko lori omo mi to wa ni school ni Laro. Olorun gba gbogbo ogo ni sai, o pari sai layo atalafia. Ekeji, aburo e na to wa ni Yaba, bi omo odun marun le isu fe gba lo. Sugbon omo na te wo 20 bayi, Olorun fi odun ko odun re. Lóni, praise the Lord. Ẹ pàtó tó dáa fún Jésù yìí náà. Amen. Our dad is appreciating God over his children. One, the one at Ilaro, God gave success in education. And lastly, the other one that at Yaba, that ought to have died, at the age of 5. But God added years to the year of those children. All our children, God shall keep them for us. Praise the Lord. Orúkọ mi ni Tèmi Táyọ̀ láti Ayọ̀bọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí mo rí gbà lójoojúmọ́. Ní oṣù tó kọjá,
Olorun mu mi rin okan bi pe ni awon kan woso dudu awon kan woso funfun awon to woso dudu ye won ta nkan fun dudu red sori won wa nle awon to woso funfun awon meji sha npare awon loju ro e mo ri pe awon muslim lo woso dudu awon christian lo woso funfun awon kan awon dudu nku apupa nku so bi ti mo duro si e mo sa be sin pare o jesu oluagba sakoso orilede yi ma je ka ri ogun elesin mi ija esin mo se be sin gbadura yen gan so mo se ngbadura yen loju orin yen won se asare wa sodo mi gbogba to ma dodo mi won ko woju mi won ko fi mi sile won be sin pa won to wa ni iwaju lo so loju ran yen olohun en to wa do segbe mi to wo so fun fun yen wa so fun mi pe en to mu mi ri ran yen wa so fun mi pe ta ba ti be sin gbadura fun orilede yi ipo gbogbo ta ba fe ohun a ma se fun wa ipe anything ta ba bere lo ma ma se pe ta ba ti gbinu lati ma gbadura fun orilede yi o ma ma da wa lare. Praise the Lord. Amen. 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 Confirmation of praying for Nigeria. Our mother saw in a dream, he saw particular people in red and black, and he saw others in white, and they were engaged in fighting, and this signified the two religions we have that is prominent in Nigeria. And in that dream, she now saw this scene, and she started praying for Nigeria. God, take control of Nigeria. By the time those people that were fighting got to her side, they looked at her, and they left her. They passed her by, and she left. And the person standing beside her, as an angel, told her, see, because we pray for Nigeria, I've saved you from this evil. That whoever that will pray for Nigeria earnestly, that he will protect them and grant the heart required of such people. And I know today, that grace to pray for Nigeria will fall upon us in the name of Jesus. Muslim, has he done good for you? Has he done it? If truly he has done it, join me and say, Eni Oluwa se lore o, ko na wa soke. Oh, se mi o, mo dupe lowo Jesu olugbala. Hallelujah. Oniyan lo kole alaja mefa to jade laye mo dupe lowo Jesu olugbala. Amen. Ami. The Lord has done it for us today. Oluwa ti se fun wa loni. He has done wonderful things in the life of this testifier. O ti show agbaya ninu aye awon ton je ri won yi. And today. Loni. I say today. Mo ni loni o. You will have your testimony. A o le ri ayo wa. You will have your testimony. Mo la na o le ri ayo wa. The Lord will wipe away tears today. Olorun yo si no mi je gbogbo nu loni. And he shall be well with us. Yo si dara fun wa. Let us pray. E je agbadura. Father, in the name of Jesus, we thank you very much today. We are grateful unto you. Thank you for your love. Thank you for your mercies. Thank you for your kindness. Thank you for all you have done in our lives. And these, your children, they have come out to give testimony of what you have done in their lives. Father, we appreciate you for what you have done. Oh, Lord, accept our praises in Jesus' name. And I pray today, what you have done in their lives shall be permanent in Jesus' name. And I pray all those that have come this morning with that great expectation that, oh, I've heard the testimony of this individual, I've heard the testimony of this individual today. Lord God Almighty, they will not leave your presence without having their own testimonies in Jesus' name. Amen. Divine visitation today. Amen. To every one of us present here. Divine visitation. Amen. With the power of God, power that will heal, power that will deliver, power that will set us free. So shall it be in Jesus' name. Father, we thank you very much because I know you have answered us. In Jesus' name, I pray. Praise the Lord. Our prophetic choir will now come up for the administration. Thank you.
into your heart. If you desire a new life to begin, let Jesus come into your heart. It is for purity now that you sigh. Let Jesus come into your heart. Fountains for cleansing are flowing nearby. Let Jesus come into your heart. Just now your doubt is given up. Just now reject him no more. Just now draw open the door. Let Jesus come into your heart. If there's a tempest your voice cannot still, let Jesus come into your heart. If there's a void this world never can fill, let Jesus come into your heart. If you will join the glad songs of the blessed, let Jesus come into your heart. If you would enter the mansions of rest, let Jesus come into your heart. Just now your doubt is given up. Just now reject him no more. Just now draw open the door. Let Jesus come into your heart. Beru esheremba woloru, pe Jesu ole okore. Bi o ba nfe igbe aye tutun, pe Jesu ole okore. Bi o ba nwa iwe numo kiri, pe Jesu ole okore. O mi wenu mo ko jino si o, pe Jesu ole okore. Leye meji re sonu, wabulu ware locho. Si okore payafu, pe Jesu ole okore. Wahala ngba okiri, pe Jesu ole okore. Bala fo ba wataye koledi, pe Jesu ole okore. Bonfe korin awon olubuku, pe Jesu ole okore. Bo ba fe wo agbala isi mi, pe Jesu wole okore. Leye meji re sonu, wabu duware locho. Si okore payo fu, pe Jesu wole okore.
ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀ sí ọ. Ṣẹlẹ̀ sí ọ lọ́jọ́ òní, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀ sí ọ. Jésù ti Nazareti kọjá ní lónìí, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀ sí ọ. Ṣẹlẹ̀ sí ọ lọ́jọ́ òní, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀ sí ọ. Jésù ti Nazareti kọjá ní lónìí. Something good is going to happen to you, happen to you this very day. Something good is going to happen to you. Jesus of Nazareth is passing your way. Something good is going to happen to you, happen to you this very day. Something good is going to happen to you. Jesus of Nazareth is passing your way. Amen. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Amen. Let's bow down our head for prayer. Ẹ jẹ́ kí a tẹ orí wa ba fún àdúrà. Father, in Jesus' name. Amen. King of glory, we lift your name high, we exalt you, Lord. We say thank you, Jesus, for what you have been doing, for the wonderful things you have been doing in our midst right from the commencement of this program. We say, Lord, receive our thanks in Jesus' name. Amen. Father, as we continue with us. Amen. The word we are to hear, Father, Lord, let it mix with faith in our lives and yield good results in Jesus' name. Amen. Thank you, Father, because you have done it. In Jesus' name we pray. Amen. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Let's open our Bible to the book of prophet Isaiah chapter 62. Ẹjẹ́ kí a ṣe Bíbélì wá sínú ìwé wòlíì Isaiah orí kejìléníọgọ́ta. The book of prophet Isaiah chapter 62. Ìwé wòlíì Isaiah orí kejìléníọgọ́ta. And I read from verse 1. Mo ń kà láti ẹsẹ̀ kínní. For Zion's sake, I will not hold my peace. And for Nigeria's sake, I will not rest until the righteousness thereof go forth as brightness, and the salvation thereof as a lamb that burneth. And the Gentiles shall see thy righteousness, and all kings thy glory, and thou shalt be called by a new name, which the Lord of the Lord shall name. Amen. Whether the devil light or not. Boya ìṣúfẹ́ ó kọ̀. Whether the enemy light or not. Boya ọ̀tá fẹ́ ó kọ̀. Nigeria shall receive a new name in the name of Jesus. Amen. Orílẹ̀-èdè Nigeria yóò gba orúkọ tuntun ní orúkọ Jésù. If you believe, say amen to that. Amen. Verse 3. Thou shalt also be a crown of glory in the hand of the Lord, and a royal diadem in the hand of thy God.
Amen. Thou shalt no more be termed forsaken. Neither shall thy land anymore be termed desolate. Amen. But thou shalt be called Esibah, and thy land Beulah. For the Lord delighted in thee, and thy land shall be married. Amen. Say amen to that. Amen. For as a young man marries a virgin, so shall thy sons marry thee. And as the bridegroom rejoices over the bride, so shall thy God rejoice over thee. Amen. Verse 6. I have set watchmen upon thy walls, O Nigeria. Amen. We shall never hold their peace, day nor night. Amen. Ye shall make mention of the Lord. Ye that make mention of the Lord, keep not silence. By the grace of God, until the Lord prove himself in Nigeria as a great God, we children of God shall not keep silent in the name of Jesus. Amen. Nipa ore ofe Olorun titi ti Olorun yo fi ara re won lorilede Nigeria awa omo re a ko nipa inu wa mo. Verse 7. And give him no rest till he establishes and till he make Nigeria a praise in the earth. Amen. Whether the devil let or no, whether the enemy let or no, Nigeria shall be a leader among the League of Nations in the name of Jesus. Amen. Boya isu fe oko, boya ota fe oko, Nigeria yo je okan lara awon adari ni ori lori ni naarin awon orilede ni oruko Jesu. The Lord has sworn by his right hand and by the arm of his strength, surely I will no more give thy corn to be meat for thy enemies. Amen. And the sons of the stranger shall not drink thy wine. Amen. For the which thou hast labored. Amen. At the moment, lowo, lowo. It is the foreigners awon ajeje ni that are enjoying the natural resources of this nation. Ni won je anfani awon ohun alumoni ti orilede yi. It is the foreigners that are enjoying the riches, the wealth of this nation. Awon alejo awon ajeje niyan ni won je anfani awon oro orilede yi. And whether the devil light or no, bia satani fe oko, whether the enemy light or no, bia ota fe oko, Nigeria shall witness a turnaround. Amen. Orilede Nigeria yo ni iriri iyipada. Verse 9, where we shall stop. But they that have gathered it shall eat it. Amen. And praise the Lord. Amen. And they that have brought it together shall drink it in the courts of my holiness. Amen. Nitori ti Sioni emi ki yo dake, ati nitori Nigeria emi ki yo simi, titi ododo re yo fi jade bi titan imole, ati igbala re bi fitila ti njo, ati awon keferi yo ri ododo re, ati gbogbo oba yo ri ogo re, a o si fi oruko titun pe o eyi si enu Oluwa yo daruko, iwo o je ade ogo pelu ni owo Oluwa ati lawani oba ni owo Olorun re. Ese kerin, a ki yo pe o ni ikosile mo, be ni a ki yo pe ile re ni ahoro mo, sugbon a o pe o ni Esiba ati ile re ni Beulah, nitori ninu Oluwa, nitori inu Oluwa dun si o, a o si gbe ile re ni iyawo gege bi odomokunrin ti n gbe wundia ni iyawo, bẹ́ẹ̀ ni àwọn ọmọ rẹ ọkùnrin yóò gbé ọ ní ìyàwó
àti ọkọ ìyàwó ti ń yọ̀ sí ìyàwó, bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò yọ̀ sí ọ ẹsẹ̀ kẹfà. Èmi ti fi àwọn alóore sórí odi rẹ, ìwọ Nàìjíríà, tí kì yóò pa ẹnu wọn mọ́ lọ́sàn àti lóru títí láé. Ẹ̀yin tí ń ṣe ìrántí Olúwa, ẹ má dákẹ́. Ẹsẹ̀ keje, ẹ má ṣe fún un ní ìsinmi títí yóò fi fi ìdí Nàìjíríà múlẹ̀, tí yóò ṣe ní ìyìn ní ayé. Olúwa ti fi apá ọ̀tún rẹ̀ àti apá agbára rẹ̀ búra. Lóòótọ́, èmi kì yóò fi ọkà rẹ ṣe oúnjẹ fún àwọn ọ̀tá rẹ mọ́. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ àjèjì kì yóò mu ọtí wáìnì rẹ, èyí tí ìwọ ti ṣiṣẹ́ fún. Ẹsẹ̀ kẹsàn-án, níbi tá ò sì dánu dúró, ṣùgbọ́n àwọn tí ó ṣà ọ jọ yóò jẹ́, wọn ó sì yin Olúwa, àti àwọn tí ó kó ọ jọ yóò mú nínú ààfin mímọ́ mi. Amen. Amen. Our time is fast spent. Àkókò wa ti lọ. We are supposed to round up by 10 a.m. Ó yẹ kí a dánu dúró ní aago mẹ́wàá. But because we give opportunity to the testifiers which God has been emphasizing these days, saying he has been complaining, say, I've done a lot of miracle, I've met with these people, I've done a lot of things in their life, but they never come forward to share testimony. Allow these people to share testimony, and that is why we have no choice other than to bow to this divine instruction. Torí pé a fi ọ̀pọ̀lọpọ̀ àkókò sílẹ̀ fún àwọn tí ó fẹ́ jẹ́rìí, torí pé èyí ni ohun tí Ọlọ́run ti ń tẹnumọ́ fún wa wípé òun ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu nínú ayé àwọn ènìyàn tí ó yẹ kí wọ́n jẹ́rìí sí. Èrèdí rèé tí a ṣe fi àyè sílẹ̀ fún àwọn ẹ̀rí yìí láti tẹ̀ sí ìtọ́ni àtòkè wa. He said, when they come forward to share their testimony. Ó ní pé ní ìgbà tí wọ́n bá jáde wá láti jẹ́rìí wọn. He will do more than that, he will multiply their testimony. Pé òun yóò tún ṣe ìyanu sí nínú ayé wọn, òun yóò sọ ẹ̀rí wọn di ní ìlọ́po. And that is why we have to bow to this instruction. Ìdí ni ìta ní láti tẹríba fún ìtọ́ni yìí. This morning, ní òwúrọ̀ yìí, God lead me that we should pray and intercede for our dear country Nigeria. Ọlọ́run darí mi wípé kí a ṣèpẹ̀ fún orílẹ̀-èdè wa Nàìjíríà. And as we do this, bí a bá ṣe ń ṣe èyí, he will surprise us. Òun yóò yà wá lẹ́nu. Last night, ní alẹ́ àná, I have to stumble to a particular BBC interview. Mo ṣalábàápàdé ìfọ̀rọ̀wẹ́niwò nínú ẹ̀rọ tí à ń wò ní ti BBC. The BBC, they invited Babatunde Fashola, former Lagos governor, for interviews. Wọ́n pe Fashola, ẹni tó jẹ́ gómìnà àná ní orílẹ̀ ní ìpínlẹ̀ Èkó, fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Tẹ́lẹ̀ rí. Praise the Lord. Hallelujah. If you see how the Oyinbo man was throwing questions, hard questions. Ìwọ́n ti rí àwọn Òyìnbó yìí ṣe ń ju àwọn ìbéèrè ńláńlá ṣe. I'm sorry to say this. Yóò yẹ má bínú pé mo sọ èyí. Babatunde was sweating. Níṣẹ́ ló oògùn bò. Tell you, and you can see the sweat. Ẹ lè rí bí oògùn ṣe ń ṣe lára rẹ̀. Very hard questions. Àwọn ìbéèrè tó le. Concerning Nigeria. Nípa ti orílẹ̀-èdè yìí. One of them really touched my heart. Ọ̀kan nínú rẹ̀, ó kàn mí. Ó mú mi lọ́kàn. Say. Wípé. Remember, Nigeria is in fact one of the most corrupted countries in the world. Ṣabẹ́ òótọ́ kọ́ ni. One of the most corrupt countries in the world. Pé Nàìjíríà jẹ́ lára orílẹ̀-èdè tó jẹ́ pé ó ní ìwà ìbàjẹ́ tó pọ̀ jùlọ ní àgbáyé. Can he answer the question? Ṣó wá lè dáhùn irú ìbéèrè yìí? Praise the Lord. Hallelujah. Not only that. Iṣẹ́ yìí nìkan. Said you. Ó wí pé ìwọ. You are referred to as a super minister heading three ministries. Now, do you think people trust you? Are you trustworthy? Are you trustworthy? Proof. Now, can you convince others that you are trustworthy? Wọ́n pè ọ ní ẹni tó lágbára tó múnádóko tó jẹ́ pé òun ṣe alákòóso ìsọ̀rí mẹ́ta. Ṣé àwọn ènìyàn lè gbẹ́kẹ̀lé ẹ gan? Is there no skeleton in your cupboard? Ṣé kò wá sí kọ́lọ́fín kan nínú ìyẹ̀wò rẹ? Ṣé bèrè yẹn ò lè díẹ̀?
Praise the Lord. Hallelujah. Nigeria need prayer. Nigeria nilo adura. And the theme of today's message is Akore oro Olorun si oni ni. Nigeria shall receive a new name. I don't know whether you desire that. Amen. By His grace, I'll be emphasizing on this. You may not believe me. I'm ready to lay down my life for Nigeria. Nigeria is a good country. What do we need? You must know yourself today. If you are a true Nigerian, men and women, that God has committed unto you, you are mandated to be a watchman and a watchwoman for Nigeria. Praise the Lord. Hallelujah. If you can pray, there will be turnaround. God told me and keep on emphasizing that is keep on confirming it that Nigeria is the richest country in the world next to America. But what happened? We are suffering in the midst of plenty. We have allowed foreigners to mix our resources, our riches, our wealth, isn't it? Foreigners who haven't got anything. They came here with nothing. I want to mention the foreigner, you know them. Tagba ise won sise ise to ye ki o ma gba bi 300,000 won fun agbara kaka no ma fi gba 20,000 o su atun pari gan won ti se kini won tun ni fun lowo yen. Not only that, you serve them for 30 years, I don't dey day won make sure pe won frustrated to ri ko bo gba ti mo kuro. It is our fault. We have sold ourselves to them. Somebody supposed to receive 20,000. They will give you 20,000. One wife in Nigeria, camouflage chairman. Don't complain. I've been in this company for 20 years. This is how much they give me. This and that. I will report this to the government. The chairman will say, "That's enough for you. You are a thief. My thief." Before you know it, Oloma charge you a day government. And I'm not that one long, I won't work as you want. Share on your boy. Tell everybody, can over there, 200, the least, and Sariana, the least salary is 200,000. Kilo Machele, show the loss of Buhari, we don't know about. Hey, damn alone. Kilo Shele, we are our friend, Lanche, Lanshirawa. The one on we are doing self. Ourselves. And why? Kennedy. That's the work of the devil. I think I've said enough. Time our time is well spent. We need prayer or not? I want my wa to je pe elomiran. Te ba ri elomiran ni my 12 agbalagba rugbo o ma gbaru. Pe to surely, I mean, just to make sure he trains somebody, one of the children, after the graduation. What to say about 10 years in Ule? Is that not a cause? Even our children that graduated, and you labor so you to train them, and after rise on your feet, want to pray. For 10 years, you'll be jobless at all. Hey, Baba, have you more? Is it a lie? To baru o shishe, to train just one of your children, just one of them. That you labor so much, you became a carrier in order to train one child. Oh, I graduated, huh? And he now graduated. What about this boy again for another 10 years? And you're the one feeding that same child for almost for another 10 years because he's jobless. And the foreigner, the Oyinbo people, those are the Elomina wa. We are panty that son, Kumude Nigeria. Oh, what the billionaire, no jewel. And the foreigners, they came to Nigeria with nothing and become billionaire in Nigeria. One, we have resources here.
We don't know. We don't know how to develop these resources. Ah, Moba Shema Mukoda Bakodeyo. Be in charge. Emma Shibojuto. I'ma make multi millions every day. You'll be making multi millions every day. The others of Funjobakwe, 100,000. Prelo Urio, 100,000. Tell the government is only making. Demo Kura! We need to pray. I know the last Badura. Say, Lord, Oluwa, in your multitude of mercy, inokwa, no re, have mercy on us. Shano for wa, have mercy on Nigeria. Shano for Nigeria. Have mercy. Shano. Nigeria around. Turn Nigeria around. Have mercy on us. Shano Oluwa. Forgive our sin. Forgive us. Forgive our sin. Shano Shawajiwa. Pure kasiri kasiri kusuku busida. Ereke pure kasiri kasiri kusuku busida. Ereke pure kasiri kasida ba. Ereke pure kasiri kusuku busida ba. Ereke pure kasiri kasida ba. Ereke pure kasiri kusuku. Rafore kasiri kusuku busida ba. Rafore kasiri kusuku busida ba. Ereke pure kasiri kusuku busida ba. Rafore kasiri kusuku busida. Ereke pure kasiri kusuku busida. Ereke pure kasiri kusuku busida. Ereke pure kasiri kusuku busida. Ore kasiri kusuku busida. Ereke pure kasiri kusuku busida. Ereke tere kopore kasiri kasiri. Ereke pure kasiri kusuku busida. Ore kasiri kusuku busida. Rafore. Let's crown to the Lord. Let's crown to God. For mercy, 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 aha. Rafore kasiri kusuku busida. Ore kasiri kusuku busida. Rafore kasiri kusuku busida. Ereke pore kasiri kusuku busida. Ereke tere kusuku busida. Ereke pore kasiri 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 kusuku busida. Rafore kasiri kusuku busida. Ereke pore kasiri kusuku busida. Ereke tere kusuku busida ba. Rafore kasiri kusuku busida. Ereke tere kusuku busida ba. Ereke. Hey, Jesus name we pray. Amen. Please, I want to make this statement. Mo fe soro ye. And with due respect to everybody. Pelu oni pelu owo ni fun eni fun gbogbo eniyan. To the believer, to the ministers of God. Si afun awon igbagbo ati awon ranse Olorun. All over Nigeria. Ni orilede Nigeria lapapo. And God knows my heart. Olorun si mo okan mi. I don't try to be righteous. Mi o se pe boya mo je olododo. Or to be better or to know better. Tabi pe boya mo dara tabi mo mo julo. Far from that. Rara. But I want to tell you this truth. Ifamo fe so yi fun. And it's a bitter truth. O si je oro otito to koro. Like BB interview to Pastor Shola, they said hard talk. That is the talk. Hard talk. Won le pe oro to le ohun ni akori oro ti won ba so. What happened? Kini o sele? We believers. Awa onigbagbo. We ministers of God. Awa iranse Olorun. We don't even help the situation. A o ran ohun to sele gan lowo. By not addressing the issue. Nipa pe ki a ma ma soju abe niko. We don't preach repentance. A o wa si ronu pe bada. We don't preach righteousness. A o wa so dodo. We put manipulated messages in order to manipulate gift to gift. Ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ dídùn òun náà ń wá sùn fáwọn èèyàn pé kí àwọn èèyàn kan lè máa fún ma mówó jáde. Àwọn ọ̀rọ̀ manipulated messages to manipulate people to give. Say yes, God told me you become a millionaire. Tí bọ́dà ìwádìí dáadáa, ìyàwó mẹ́fà, kọ́kúbà mẹ́jọ, àbí ìjẹ́ kò ti kéré jù. And you say, you are talking of, what do you call it? Blessing, prosperity. Where? Somebody with about six wives, you are telling that person that is going to become a millionaire. Nibon in yet in Shelley. Shemopuroni. Why? Because you want somebody to line your pockets there. You are supposed to be in the millionaire, Kiloma Shelley. I'll call you for a motor fine. Ile, Iru, Ilebe. Alone, Jackini, whoa. After such a person become millionaire, after all, he build houses for you and give you money, but such a
house. Only God knows what will happen. When we preach repentance, ti aba wa so ironu pe wada, you preach salvation, to wa so igbala, you preach righteous living, o wa so igbaye ododo, you emphasize holy living, o tenu mo igbaye iwa mimo. Then you also make people to realize, to understand that their country comes first. They should do what? Number one, wherever they are, they are ambassador of Nigeria. Number two, as a believer, as a Christian, you are his watchman and watchwoman. No matter who you are, no matter the situation you may find yourself, no matter your condition, no matter what you believe, what happened, you need to keep on praying and interceding for your country. Otherwise, when a problem comes, which Christian will suffer most? If trouble should come, it is a Christian that will suffer most. See what is happening in the legislative sector. I don't condemn anybody. But this is a hard truth. We have ministers of God in their midst. Isn't it? Yes. But what happened? If you cannot beat them, join them. We are compounding the situation. We are God expects us to stand on the truth. Olorun fe ki aduro lori otito. And keep on praying and interceding for our dear country Nigeria. Ti ase tesiwaju lati ma sepe gbadura fun orilede wa Nigeria. Otherwise, lai je be. Tabati dake. If you keep quiet, I want to tell you the truth. Mo fe so otito fun. There is nothing God could do. Ko so ti Olorun le se se. Tabati dake o. The moment we keep quiet, kero fele. God will just be watching. Akama wa niran. He will just be watching us. Ni ministers meeting ta ni ojo Monday ni headquarters wa. Ministers meeting on Monday at our headquarters. Somebody, one of the ministers share something. E lara won ran se Olorun won ba wa so nkan kan. O ni somewhere in Lagos. Ko ni ibe kan ni ilu Eko yi. O ni obinrin kan. The woman. O lo soja. Went to the market. O lo sodo oni rice or something. He went to the rice seller. O ni ko jo ko ta fun. That she should sell rice to her. Oh, ma, mo wan sin. That she will bring money now. We are all right. We rice here, poor dear. We are bagging can here. Half a bag or something. I don't know. Can't oh, Lord, suppose we are Oman. Check Oman. Check out what's here. Mo boss. Let this child stay with you. I will bring the money just now. I'm coming. Oba, Oman, you are what's here. And the woman is staying with the rice seller. I'm coming. Wait there. Wait. Who are they? He waited. Oh, ready. Expect the woman to come back. Nobody, Oman. Where do you live? He asked the child, where do you live? Oh, so he be too hungry. The child said it. Nigba ti ori iya. When she saw the mother. Ah! Olorun mo wo ba omo elele. You said you are bringing money, this is your child. O ni ko si nkan ton fe je. He said there is nothing they will eat. Tori be lo n se fi omo yen le sodo e. That is why I have to leave that child with you. O ni gbogbo won ko si nkan ton fe je ra. All the children in the house, nothing they will eat. Pray the Lord. Hallelujah. But I want to challenge us. Ṣùgbọ́n mo fẹ́ pè wá níjà. We Christians. Àwa Kristẹni. We ministers of God. Àwa ránṣẹ́ Ọlọ́run. We have the solution. A ní ọ̀nà àbáyọ ṣe. But we kept quiet. Ṣùgbọ́n a dákẹ́. Because of what we eat and drink. Nítorí ohun tá ò jẹ tá ò mu. I pray that God will not curse us. Mo gbàdúrà pé Ọlọ́run ò ní fi wá rí. Òótọ́ ni mo sọ fún yẹn o. I'm telling you the truth. Pray the Lord. Hallelujah. And that is why, by His grace, ìdíni ni tó gbé nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. I don't pray to become anything in life. Mi ò gbàdúrà pé kí n di nǹkan kan ní ayé yìí. But I want to touch my generation for turnaround. Ṣùgbọ́n mo fẹ́ ní ipa lórí ìran mi fún ìyípadà rere. I have received a challenge to be a true watchman for this country. Mo ti gba ìpèníjà láti jẹ́ alóore tòótọ́ fún orílẹ̀-èdè yìí. How many of us are ready to enroll? Ènìyàn mélòó ló ṣetán ní wa láti kọ̀wé sí? Èèyàn mélòó ló ṣetán láti enroll láti darapọ̀ mọ́ wa? How many people are ready to enroll? Ṣé o dàkẹ́ o máa wò? We yóò be quiet and be watching. Pé tó bá bàjẹ́ if it's spoil. Mo kú ti gba motiva visa
patapata ma lo si bi mi ori na bi mi ori UK lo bi mi ori America lo ma lo si Ghana. I say if you can't go to UK or in America you go to Ghana. I beseech mercy of God. Let's crown to the Lord. Lord, forgive me. Because I've realized my mistake. I've given you wrong orientation. One pastor told you, is that when you become millionaire, nothing else. You'll be sharing the money to them. That is enough. It's a sin. Oh, Lord, Oluwa, forgive my sin. Dariashamijimi. Forgive my sin. Dariashamijimi. I'm ready to change. If you're not ready to change, I pray that we will not be under a curse. Let's pray in the name of Jesus. Ore katairi kusuko bishida ba. Ere ke pure katairi kusuko bishida. Ore ka pure katairi kusuko. Ere ke pure katairi kusida ba. Ere ke puhu bakara kusida ka. Are you ready? Are you ready? Are you ready? If you are ready, then God will have mercy on you. Then God will have mercy on you. But if you are not ready, that is wickedness. I am telling you that God will see it as a wicked soul. God will see you as a wicked soul. A wicked soul. In Jesus' name we pray. Amen. I want to demonstrate the power of God in your presence. Mo fe fi agbara Olorun si se niwaju re. You know what they say is telling me? Nje o won tell me Olorun so fun mi. The Lord is saying, Oluwa wi pe, you are declaring my mind to these people. Pe o so kan mi fun awon eniyan woye. And he appreciate me for it. Pe o mo se mo riri re nitori eleyi. And therefore, nitori na, I will release my miracle. Emi yo tu iyanu mi jade. He said, just sit down and watch. Sha joko ko ma wo. He said, just sit down and watch. O wi pe joko ko ma wo. Say, some people don't believe. And he say, I should move out of the auditorium. And as well move out of the church premises. Say, go out to the road. And when I stand there, he will prove himself in our midst as a great God.
Amen. The Lord has healed 3 cases of cancer. Ọlọ́run ti wo èèyàn mẹ́ta tó ní àrùn jẹjẹrẹ sàn. Amen. Amen. And the Lord is saying. Olúwa wí pé. This morning. Ní òwúrọ̀ yìí. Work, it will touch the life of everyone. Òun yóò fọwọ́ pa ayé gbogbo ènìyàn. It will touch the life of everyone. Òun yóò fọwọ́ pa ayé gbogbo ènìyàn. Now. Nísinsìnyí. He's saying. Ó wí pé. I should pray no further. Kì má gbàdúrà síwájú mọ́. That is, I should not pray again. Kì má gbàdúrà nísìnyí. Anybody that believe him. Ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́. For miracle. Fún ìyanu. He will touch his or her life. Òun yóò fọwọ́ pa ayé rẹ̀ lọ́kùnrin lóbìnrin. He will surprise him or her. Òun yóò yarú ẹni bẹ́ẹ̀ lẹ́nu. In the area of his or her net. Ní ọ̀gángán àìní rẹ̀. Right now. Nísinsìnyí. What do you believe him for? Kí ni wọ́n gbàgbọ́? Kí ló ń retí lọ́wọ́ rẹ̀? Begin to bless him for that name. Bẹ̀rẹ̀ sí ní fẹ́ ìbùkún fún lórí rẹ̀. Believing that he has done it. Kí o gbàgbọ́ pé o ti ṣe. And the Lord will surprise you. Kí Olúwa yóò sì yà ọ́ lẹ́nu. Oh yes. Kórika kórika sáyidika sẹ́dẹ̀wò. Ra kórika sáyidika kókó bí sí. Ereke kórika sáyidika. Ereke kórika. He declared the last month as a month of what? Month of purging and impartation. Wọ́n pe oṣù náà ní oṣù ìwẹ̀nùmọ́ àti ìdáwọ́lé. But. Ṣùgbọ́n. This month of anniversary. Ṣùgbọ́n oṣù yìí ti ń ṣe oṣù àjọ̀dún. He has declared this month. Wọ́n ti sọ pé oṣù yìí ní. As a month of special work of miracle. Ní oṣù àkànṣe iṣẹ́ ìyanu. Mama, àwọn tẹ́ ẹ̀ ń fọ̀rọ̀ lọ, àwọn ọ̀tá yín lẹ máa ń fọ̀rọ̀ lọ. Yọmọ, àwọn ọ̀tá yín lẹ máa ń fi ọ̀rọ̀ lọ. Kẹ ṣe ẹnu bó ṣe wà. It's a personal message. Brothers, come forward. Kí a wá síwájú. Kí àwọn ọkùnrin kí ó wá síwájú. You are a brother. You are a man. O jẹ́ ọkùnrin. Raise up your hand. Nawọ́ rẹ sókè. I sanctify and as well announce this your hand in the name of Jesus. You know what happened? Jẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. There are some of you. Lára yín. If your wife doesn't give you something, you cannot eat. Tí ìyàwó yín ò bá fún yín ní nǹkan ẹ̀ lè jẹun. At times you cannot even go out. Ìgbà mìíràn gan-an ẹ lè jáde. Some of you. Lára yín. You are owing tithe. Ẹ jẹ gbèsè ìdá mẹ́wàá. And if
if when you are wind tight. Tẹ bá sì ń jẹ gbèsè ìdá mẹ́wàá. It's like putting yourself under a curse. Nígbà tí ẹni náà ń fi ara rẹ̀ sábẹ́ ègún ni. That's what the Bible says. Ohun tí Ọlọ́run sọ rèé. If you don't pay, if you are not faithful in tithe. Tí ẹ bá jẹ́ olótìtọ́ ní sísan ìdá mẹ́wàá. Under a curse according to Malachi. Ìrọ̀ ẹni bẹ́ẹ̀ wà lábẹ́ ègún gẹ́gẹ́ bí ìwé Malachi ṣe sọ. Change. Ẹ yí padà. Change. Ẹ yí padà. Make amend. Ẹ ṣàtúnṣe. From this very moment. Láti àkókò yìí lọ. Only brother should raise up their hand. Àwọn ọkùnrin nìkan ni kí wọ́n náwó wọn sókè. The Lord make me to do something again. Olúwa yóò mú kí n ṣe nǹkan kan. Some of you are not faithful. Lára yín ẹ kò rọrùn jólóòtọ́. You have fornication and adulterers in your midst. Àní alágbèrè panṣágà láàrin yín. And it's a terrible thing. Ó sì jẹ́ ohun tó burú jáì. It's like putting yourself under serious bondage. Ìrẹ́ ni bẹ́ẹ̀ fi ara rẹ̀ sí inú èdè tó le pọnran. Serious bondage. Èdè tó le pọnran. Which may even affect your children if your children are not children or true children of God. Tí ó lè ní ipa tí kò dára lórí àwọn ọmọ yín tí àwọn ọmọ yín ò bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́. That may also affect your family. Tí a sì ní ipa lórí ìdílé wọn. Change. Ẹ yí padà. Change. Ẹ yí padà. For your own good. Fún ìrẹ ara yín. Those that are ready to change. Àwọn tí wọ́n ṣe tán láti yí padà. The Lord will surprise you. Olúwa yóò yà mí lẹ́nu. Here is a special anointing for you. Èyí ni àkànṣe ìfàmúròyàn fún yín. Those that are ready to change. Ẹ̀tẹ̀ ṣe tán láti yí padà. Receive. Now place that hand on your head. Ẹgbẹ́ ọwọ́ yìí lé orí yín. And your life shall not be the same again from today. Ayé yóò sì ní rí bákan náà mọ́. Rakuri kasairi katare katukubu sidaba. Rakuri kasairi katukubu sidaba. Here ketere kapuri kasairi katukubu sidaba. Here kapuri. Those that have shared their testimony this morning. Àwọn tí wọ́n ti jẹ́rìí wọn ní òwúrọ̀ yìí. God told me. Ọlọ́run sọ fún mi. They are still coming back very soon. For greater testimony. Wọ́n padà bọ̀ wá láìpẹ́ láti wá jẹ́rìí ńlá. Rakuri kasairi katukubu si. Here kese. I set you free from every yoke of bondage in the name of Jesus. Amen. You are blessed in the name of Jesus. Amen. You will not beg to eat in the name of Jesus. Amen. Orkasa, here is something that it doesn't used to do always. Èyí ni ohun tí kì í ṣe ní gbogbo ìgbà. That is, he rarely do this. Kò wọ́pọ̀ ni kò kí ń fi bẹ́ẹ̀ ṣe. Rakuri kasairi katokobo kuruka shiri katokobo sida. Ereke purika purika shiri katokobo. Because of prayer that I have prayed for Nigeria. Fún torí àdúrà tí a ti gbà fún Nàìjíríà. I release my special hand of blessing upon your life in the name of Jesus. Rakuri kasa, you are blessed in the name of Jesus. All his promises in Deuteronomy 28 verse 14 shall be in your life, your family, your ministry, in every part of your life. Orakasara kotokobo sida. Orakasara. Ereke terekobo. Go back to your seat. Ẹ padà sáyé yín. Rakorakasara. Sisters, women, rise on your feet. Ẹ̀yin obìnrin ẹ dìde. Rakore kasaire kosoko bishidaba. You are ripe for marriage. O ti to loko. But there is ore kasaire kosoko bo lot of hindrances. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìdènà wà. I set you free in the name of Jesus.
Rakurika Sarika Toko Bishidaba. Orka Siriku Soko Bishidaba. Let's listen. Ejekia Tessi. Everybody. Let's listen. Ejekia Tessi. The president Are. Is about to sign a very vital document. Wo fe towo bo iwe kan to je pe o se gbogi. I don't want to say it declare everything openly. Mi o fe so gbogbo re ni gbangba. But it will have negative effect on this country. Ṣùgbọ́n yóò ní ipa tó lòdì lórí orílẹ̀-èdè yìí. Now, nísinsìnyí, we want to pray. A fẹ́ gbàdúrà. Say, Lord, pé Olúwa, in your mercy, nínú àánú rẹ, intervene. Dási. Don't let him sign the document. Má jẹ́ kó sanwó bọ ìwé yìí. Let's pray that he may gbàdúrà. I don't know whether you are current. Mi o mo boya mo to lo. Number one. Ikini. They want to permit something in Lagos State. Won fe faye gba kokon ni ipinle Eko. I don't want to go into details. Mi o fe lo lekun rere. But if you are current. Sugba te ba mo to lo. You understand this parable. Oro yaje o. A particular notable country for idol. Ilu kan pato to je pe gbogbo eniyan mo pe Iborisa ni won se. For idolatrous worship. Bẹ́ẹ̀ni wọ́n ṣe Iborisa ni. They said they want to do their festival in Lagos. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe àjọyọ̀ wọn ní ìlú Èkó. And very soon. Láìpẹ́ sì ni. The Lord is saying. Olúwa wí pé. We should pray for mercy. Kí a bèrè fún àánú. And we should remember Festac 77. Kí a sì rántí Festac 77. Which we are still suffering for till now. Èyí jẹ́ pé a ṣì ń jìyà rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Nigeria is still being afflicted because of that sin. Since 1977 today. A ṣì ń pọ́ Nàìjíríà lójú nítorí ẹ̀ṣẹ̀ ti ọdún 1977 yìí. Before that time. Kó tó di àkókò náà. We are enjoying what they call it, apprentice. À ń gbádùn ọ̀pọ̀. Abundance. À ń gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀pọ̀ ní orílẹ̀-èdè. But we know that after Festa 77. Ṣùgbọ́n lẹ́yìn kété tí wọ́n ṣe Festa 77. God started to afflict Nigeria. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní pọ́ Nàìjíríà lójú. And we are seeing that. In that body till now. A sì wà nínú èdè náà títí di àkókò yìí. Now they want to compare the situation. Wọ́n wá tí wọ́n fẹ́ kó wá le sí. By bringing their own idol from foreign countries. Wọ́n wá láti gbé òrìṣà wọn láti orílẹ̀-èdè wọn wá. You understand? O ti yé ọ. Ọ̀tọ̀ líle tí a ṣì ń yíyẹ wá. Wọ́n tún máa ṣe. The other one we are still suffering but they are now compounding the whole issue. The Lord is saying. Olúwa pé. We should plead for mercy. Kí a bẹ̀bẹ̀ fún àánú. Say Lord. Pé Olúwa. Have mercy on us. Ṣàánú fún wa. Intervene. Dási. If you don't know how we do it best, just tell him. You know. A ò mọ bó ṣe fẹ́ ṣe ṣùgbọ́n. He know what to do. Òun ló mọ ohun tí yóò ṣe. Let's pray that the name of Jesus. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orí kasa yẹn kò tó tó ti dẹ̀. Lọ́kọ̀ orí kasa yẹn kò tó tó ti dẹ̀. Yẹ́rẹ́ kò tó tó kasa yẹn kò tó tó Ere ko se ko busi da ra kor ka sare ko kor ka sare ko ko ere ko se ko busi da ra kor ka sare ko ko ere ko se ko busi da ere ko se ko busi da ere ko se ko busi da
By His grace. Nípa ore ọ̀fẹ́ rẹ̀. I'm just an intercessor. Mo kàn jẹ́ àṣepẹ̀. That is the same. Olúwa wí pé. You should pray for the governor of Lagos State. Kí a gbàdúrà fún gómìnà ìpínlẹ̀ Èkó. That God will forgive him. Pé kí Ọlọ́run kó dáríjì. I have mercy on him. Kó sì ṣàánú fún. So that he will not even be the first person to suffer for it. Pé kó bá má jẹ́ ni àkọ́kọ́ tá kó jìyà rẹ̀. He will not be the first victim. Kó bá má jẹ́ ni àkọ́kọ́ tí a ní ìjàmbá rẹ̀. I don't fear anybody. Mi ò bẹ̀rù ẹnikẹ́ni. I am committed to intercede. A ti fi lé mi lọ́wọ́ láti máa ṣèpẹ̀. And I'm mandated to declare the truth, the whole truth, and nothing but the truth. I don't care whose fault is God. A sì ti fi lé mi lọ́wọ́ láti máa sọ gbogbo òtítọ́ pátápátá bóyá ẹnikẹ́ni fẹ́ tàbí ó kọ̀. Yes. Let's pray for him. Let's have that God have mercy on him. Ẹ jẹ́ kí a gbàdúrà fún pé Kọ́lọ́run kó ṣàánú fún. Jesus name we pray. Amen. You beat your husband. Oh no, kore. Not quite long. Like eh? You beat your husband. Oh no, kore. Not quite long. Like eh? Let me give you a test. Je ki se dawo fun o. All eyes closed. Gbogbo oju ko wa ni didi. Everybody. Gbogbo eniyan pata. You know you are the one. To ba mo pe wo ni eni na. Raise up your hand. Nawo re soke. Wherever you are. Nebe kebe ti o ba wa. Quickly, quickly, don't waste ni our time. Ni kia. Quickly, quickly. I want to see it. Wave it, wave it. Mo fẹ́ rí ọwọ́ náà jù. You have waved it. That's God bless you. God bless you. Kí Olúwa kó bùkún fún ọ. If you have covered yourself. Tó bá jẹ́ pé o bo ara rẹ ni. When God has not covered you. Tí nígbà tí Ọlọ́run kò bọ́. Even the devil will be sorry for you. Satan ni God be kaanu. That devil that push you to do that will even sorry so. Èṣù tó ti ọgbọ́n láti ṣe nǹkan yìí á bá ọ kaanu. When repercussion comes. Nígbà tí àbájáde rẹ̀ bá fara hàn. And God wouldn't have delayed at all. Ọlọ́run ò ní fifalẹ̀ rárá. And you know that a prophet has spoken. Wàá sì wàá mọ̀ pé wò ó lè ti sọ̀rọ̀. God forgive you. Amen. Go and restitute. Lọ ṣe àtúnṣe. Make sure you do that. Rí dájú pé o ṣe. And it shall be well with you in Jesus' name. Amen. Beg him very well. Bẹ́ẹ̀ dáadáa. I apologize. Kí o sì sọ kó má bínú. And fast and pray for forgiveness and mercy. Kí o sì gbàwẹ̀ gbàdúrà fún àánú. And it shall be well with you in the name of Jesus. Amen. You know that God has done something in your life. Oh, my God, Lord, ti se nkan kan ninu aye re. You don't want to cover it. O fe bo mole. You are not manipulated. You are not being manipulated to come forward, please. Ah, o fi aye ni ke mo enikan lati jade sita. You know that. Ṣugbọn o mo. You know it. O mo. Please just come forward quickly. Wa si waju. Rakur ka sairi ko soko be shide ka soko be shide. Rakur ka sairi ko soko be shide. Rakurika sairi ko soko bishida. Ere ke tere ko purika sairi ko soko bu.
Kuruka sairi kusukuru kashiri kasida ba. Yere kesire kupuri kasairi kusukuru bishida. Yere kesiri kusukuru bishida ba. Here is one of the covenant passage with me. Eyi ni okan lara awon ese oro bibeli ti ma je mu pelu mi. With my ministry. Pelu ise iranse mi. And with this assembly. Ati pelu ijo ye. I will just read the first three verses. That's all. Ma ko ese meta akoko. And we cover the many parts of the passage. Yo si duro fun ese oro bibeli yi. I'm supposed to read Deuteronomy 28 verse 1 to 14, but I will just read the first three verses. O ye ki ka we Deuteronomy ori keji din ni ogbon lati ese kini si ikerin la sugbon ma ka ese meta re akoko a si duro fun awon to ku. And after the reading, leyin tin ba ka tan, you respond o ma dahun by simply saying amen. Ye ko ma so amen, and it shall be confirmed in your life. Yo si fide re mule ninu aye re. And it shall come to pass, if thou shalt hearken diligently unto the voice of the Lord thy God, to observe and to do all his commandments, which I command thee this day, that the Lord thy God will set you on high above all nations of the earth. Amen. And all this blessing shall come upon thee and overtake thee, if thou shalt. Amen. If thou shalt hearken unto the voice of the Lord thy God. Amen. Verse 3. Blessed shall thou be in the city. Amen. And blessed shall thou be in the field. Amen. Yo si se bi wa ba farabalẹ gba ohun oluwa olorun re lati ma kiyesi ati se ase re gbogbo ti mo pa fun o ni oni nje oluwa olorun re yo gbe oga ju gbogbo orile ede aye re gbogbo ibukun woyin yo si se sori re yo si ba o bi wa ba feti si ohun oluwa olorun re ese keta ibukun ni fun o ni ilu ibukun ni fun o ni oko. Open your eyes. Here is a time of refreshing. Here is a time of refreshing. You are refreshed in the name of Jesus. Amen. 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 Listen very well. 30. By his grace. Nipa ori ofe re. I'm not a prophet of doom. Mi ki se woli alasotele ibi. But. Ṣugbọn. Has God given me message? Ni Olorun ba se fun mi ni oro re. I am bound to deliver. Dandan ni fun mi lati je. Without fear or favor. Lai soju saju lai beru. If we pray very well, the Lord will see us through this year. Amen. Olorun yo mu wa la odun ija. But ṣugbọn immediately we cross over to the new year, ṣugbọn kete ti a ba ti re koja si odun tuntun, there will be famine.
iyan yo wa. He doesn't want this to cut us unaware. Kò fẹ́ kí eléyìí kó bá wa lójijì. He will be telling us, sharing things to come with us, I mean to us. Yóò máa bá wa sọ ọkàn rẹ̀ àwọn nǹkan tó ń bọ̀ wá ṣẹ. But. Ṣùgbọ́n. The Lord is saying. Olúwa wí pé. He will surprise his people. Yóò dá àwọn ènìyàn wọn lẹ́nu. Concerning this year. Ní ti ọdún yìí. The Lord is saying. Olúwa wí pé. We should keep on praying and interceding. Kí a tẹ̀síwájú láti máa gbàdúrà kí a sì máa ṣèpẹ̀. Saying. Wí pé. Lord. Olúwa. Have mercy. Ṣàánú. And spare Nigeria from famine. Kí o dá orílẹ̀-èdè yìí sí kúrò nínú ìyàn. But. Ṣùgbọ́n. After this year. Lẹ́yìn ọdún yìí. We need his mercy. A nílò àánú rẹ̀. But he will spare his people. Ṣùgbọ́n yóò pèsè àwọn ènìyàn rẹ̀ sílẹ̀. I also heard over the news that the witches and wizards want to celebrate their own festival this next month. Mo tún gbọ́ pé bóyá àwọn àjẹ́ àti oṣó wọn fẹ́ ṣe ìpàdé tiwọn lóṣù tó ń bọ̀. They want to meet. Wọ́n fẹ́ pàdé. And in Nigeria, all the world wishes they want to meet in Nigeria. Àwọn ti àgbáyé, ìyàjẹ́ àgbáyé, wọ́n fẹ́ pàdé Nigeria.